Akan baba wa chief imam wa ni afa atedo. Chief imam wa ni afa atedo. Eh asabiquna sabiquna. Asabiquna sabiquna eni wajule ni waju na o ma je. Awon ni won se adua wole iftahia. Awon ni sabra bere fun wa ni aye yi. Eh ni titori wi pi agbalagba ni won. Agbalagba ni won. Oga wa si tun ni. Oga ni won je. A si gboro mo si tekrim awon. Agbalo mo sa pele won pupo. So awon ni won se adua bere fun. Awon ni won sa adua bere fun wa. Olorun ko me se jari won pe. Olorun jari won pe, Olorun jari won jina. Eko yo ba nabi le kasi. Eko yo ba nabi le kasi. Mo wa koko Alaja wa lati Ghana
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وكانوا يتقون. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله العظيم. الله أكبر. من علي هارون أخي فاشدد به أسري واسكه في أمرين كي نصابيك كثيرا ونسرك كثيرا إنك كنت بنا بصيرا. قال قد أوتيت وقل استغفروا ربكم إنه كان غفارا. استغفر الله لا إله إلا الله محمد رسول الله. الصلاة والسلام على خير خلق الله. الصلاة والسلام على خير خلق الله. الصلاة والسلام على خير خلق الله. أستغفر الله لا إله إلا الله محمد رسول الله. الصلاة والسلام على أستغفر الله لا إله إلا الله محمد رسول الله. الصلاة والسلام على خير خلق الله. الصلاة والسلام على خير خلق الله. أستغفر الله لا إله إلا الله محمد رسول الله. الصلاة والسلام على خير خلق الله.
خالق الله الصلاة والسلام على خير خلق الله كلهم فرح وريحان وجنة نعيم الله أبا باتي ما في أتقون كره الله أتقون كره أتقون كره So, Tarikiyama ti omo ana ti bere lati wa ta ti sin won ta ti gbe won bon. So, sin se dede oro ti baba wa yi so. A tun wa jo wi gbolohun wala harido farashina fa ni'mal mahidun. Ya warodia. Ya warodia. Olorun ba wa gba won laye. Olorun ba gba won laye nu sare won. Igba ti won be lori eke gbe. Bi egba kan wa lori oke gbe. Segura na lo wi fun wa be. Segura lo wi be. Eni o ba se daada laye. Se daada. Ti omo sorun waju po won ti pa ko. Ti omo sorun waju won ku ati pa ko. Ti omo ye bi. Ti omo Ti omo ya ebi ti omo ye bi eh tin su ebi papo tin su ebi papo ah se bura salaye fun ayin pe olorun o faye gba ninu sare olorun faye gba ninu sare bi ti nbe lori oke pe bi egba gbo wa lori oke pe bi ti nse mi lowo bi egba bi egba nse mi lo awe ti mo ye e sa mo se suta lo mo se ah olorun se daada fun wa olorun se daada fun wa o ba ri be wa la arido farashina ani mali maiduna wa la arido farashina Nigba meje Olorun ko wala yeju wa ba se po to laye Olorun wala yeju wa ba se po laye yi Ya warodia Ya waroli hatu Eh bi bra Muhammadu Juma Muhammadu Jami Ya se ni ka ma pe won Se ni ka ma pe won nu Ni ma pe won bi awon agbalagba ba won ko Rali hatu Won ni bi baba wa Adowu se npe won Baba wa Adowu se npe won Won ni be la won fe Be la won se fe Baba le ma lo ti kewu E ma lo ti kewu E ba npe ni Rali Rali Baba wa Delegari na Baba wa Delegari na Awon ni e ma ko won ni Rali E ma ko won ni Rali hatu
لن يلد ولن يولد ولن يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد. الله صمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بسم الله الرحمن الرحيم. قل هو الله احد. الله صمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. التحيات لله. التحيات لله. الطيبات صلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. سورة الياسين. سورة الياسين. قلب القرآن. فما موا روليها إيه أسيكا سورة الملك إيه فما موا روديها نعم بنا ألون كوالا النبي لدو الله صلى الله عليه وسلم wati won lo na olohun ko si won leni ke olohun se won leni ke awon ti won wa fi kale laye o won da fi kale laye din meni adi ti o meni ara baburu se won baba buru se won barko allah nabi lo allah barka ya baba anna e fun baba olola baba olola e fun ko dodo ti ti won na o gbo ale kan na allah aka awon sura ti ya wi ki olohun ko ba jise fun mama amen bi ya ba si ka lo eh amen bismillah wa wa ti o si tera lowo wa eh ka mo wi pe lo nta wi tan le kan na allahumma innaka afuwwun tuhibbu al afwa fa bismillah eh ko kan na ni aziz rahim ويتون زرا او ما زرا او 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 لقد لقد قالوا على اكثرهم ترى فهو لا يؤمن انا جهدنا يا نبي يا جلالا وجعلنا في هذه الاذى ويطل له الأرض الميتة وينا ورجل ما يبهون يأكلون جنة في جنة من الله وانا في جنة من الله وانا في جنة من الله يا ما تون بلا دكون بس ما وني كيل لا وني جنة تا كان لا يا ليتا كوني يا لا وني جنة تا وما أنزلنا على قومه من بعد من جوري
عفونا اللهم إنك عفو تحب العفو واعف عنا igbati an se fidawo lowo igbati an se fidawo lowo o na ni awon imam wa gba ni aye yi imam wa gba laye yi fadilatu sheikh ala aji insha Allah ala aji insha Allah محمد أسيفا محمد حذيفة الحواوي أدام الله حياته وأرضه الله ورعاه آمين أنا مدير وندار السلام مدير وندار السلام ti won ton fun mama wa yi ni oye iya adini ti won ton fun mama wa yi oye iya adini ti di ijo daru salam ti ijo daru salam ah olohun ko dakun ko ma sai wola albaraka ti olohun wola albaraka ti be lara won mama wa raliyatu mama wa radiyatu olohun se won leni ke olohun se won leni ke se won leni ke wo wala omi je to jade loju afa omi je to jade loju afa nigbati won pe won pe esa to mo bo pada e tun mo bo pada pe mama ti dake mama ti dake olohun wa nsunkun okan awon nsunkun okan ti ta won fi de ayin ta fi de ayin ba wa de bi afa wa mu marati won wa mu marati yo pada jade afa wa pada ti jade allahu akbar ah oba to se ba na aba to sebe na omo ntori te sebe omo ntori to bi sebe woni bi na ba ku yo fo yo yo beru boju bogede ba ku yo yo fo ma eropo amo mo alaja ta wa kalitu ni alaja mo alaja ta wa kalitu gogo gba te ba ti kan lekun be ba ti kan lekun ah ona nu mo fataha babu ona mo si lekun mo fo yin eh bi o ba be ba si te ba tete ri ti won te ba tete ri ti won wo awon ti won benu le na awon ti benu le na be ba ti kan lekun be ba ti kan lekun wa wo si lekun won fun yin olohun ko ma se ajari yin olohun jari yin pe awon de la awon baba agba lalabu na baba wa labu to ja si pe tori won la fi duo tori won la fi duo ba awon baba wo lori ebi wa ni ah se ba la ji ni se ba la ji ni won wi se ba la ji ni se ba la ji ni ko si je pa awon ni ebere ebere emi ni ja esa ja je won de na eja do de agbalagba baba custom ni afa wa ni won me ba ni tebi ni to ra ko ka ebere ebere bi o ba ti de won mo ba wa nbe won mo ba wa nbe awa pe won leri fonu allah baba agba lalabu ni o ya e mo ba nso e mo ba nso olohun sa le ko albaraka olohun sa le ko albaraka yi awa ebere won si ba wa nbe won si ba wa nbe olohun ko ma se jari yin olohun jari yin pe la gada ma o ko mo ede on ta mo ta si ba on ta mo ta ru yan atallahu allah umara bi salama baba agba lalabu atallahu allah bi ayi eja bi salama ko je kemi yo gun tara ni bo si wa le wu ki emi yo gun to allah ro je kemi alaafia go je mi amin ya ba ba won se amin e ba sa amin ya ro ko ma se je ori be ara nyo ri be ara nyo se be baba wa ashek abdoro wu fun a ti daye na ashek abdoro wu awon baba ti won ne ma wi lo eh awon na ni won se ku lo po tele nu eh allah akbar olorun to ala ya ta kiyama
gbogbo ntun o fi lu isemi na du ko wa lo na ko re ni o baba baba gbale alabu baba ko ya gan e gba ogo lo ya gan eh ko ni ya ara ko ni ya gan allah akbar ora ma fi won ahmadu amina awon alaji olowo ati baba wa gbogbo eni to ni baba wa baba we leun ji baba ni ka ma te baba abdul salami allah akbar leun ji eleun ji eh bi an ba fo ko o ko baba omo pe omo allah akbar iyan po omo na nu iyan po omo na nu eh baba omo na le n pe baba custom baba custom eh baba olowo baba olowo asaru olowo na se nbe lara won ise nbe lara won si ni po nbe lai lai o si ni po nbe lai lai ataya mulki ya ma oro na o tun ma po si ni ajara fi naam osasiko osasiko awon kan ti se ba won na se sise eh won si so kale won si so kale o wa se ri mo o wa se ri mo ri dara da Allahu akbar amina baba dowu olorun je mi yogo olorun je mi un yogo fun wa o wa ma raji ti sanwo yin imam o wa ma ya ti la hawla wala quwwata illa billah baba dowu fe yin ni mo nki taraji tu fi gbe ajo awo na amadu ni ori oko won sa ko mi to mo le ile ko won sa won la po olorun jari pe olorun jari pe baba lolola baba lolola baba wa ni alabukeji na baba alabukeji baba wa lolola keji na baba wa lolola keji na awon jamo wa nu ni pirimu awon jamo wa ni pirimu nu ni awon ti o je ki masalasi won da ni gba ko kan awon ti o je masalasi o da ni gba ko kan nu wallahi alazim allahu akbar bala ja se mo se ngba tala ja nbe ngba tala ja nbe awon yi ni won wa tun wa nkun baba alabu lowo awon nkun baba wa alabu lowo ti an fi modify masalasi wa ni sa tun se masalasi wa ni pirimu tawo fi duro nbe tawo fi duro nbe eh olorun ko wa na bi lodo olo ai de bi e ti soro ah lai ti de bi e ti soro e lo joko na ta poro le ba fe so e ti gbagbo ko na wo na a ja re ti de bi so o da je mo fi na re o wa se na le sallallahu alaihi wasallam ali pe lodo olo alhamdulillah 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 rabbil alamin o ma pe wu mi Allahu akbar. Gbogbo ara ile arere. Gbogbo awon ile arere. Gbogbo ni won do ti wi baba yi. Awon alabatan won ni be. Awon ile pirimu na awon do ti won. Ile eleun jina. Ile eleun jina do ti won. Awon marafa na. Awon marafa na do ti won. Alagogo na do ti won. Ibakan na do ti won. Alagbadojo. Eh alagbadojo. Fedegbo. Fedegbo. Alasoko. Alasoko. Alaso. Alaso. Gbogbo won na nbi. Seri imo ke mo je mo ke gba mo. E mo pe keke wa nigba tele eru jo run ti gbe da so alaja ka wa kan alaja wa ta keri tu to se ku sile ta se ku jo se ku sile ala yo wa rare ala ma jo wa rare ata wa yoku na bo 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 pale allah wa akbar gbogbo ọjọ bá ti lọ ọjọ olówó lọdọ ọlọmọ ra rí ọlọmọ jẹ wọra rí ọlọmọ jẹ wọra rí sáré wọn sẹlẹ sẹrí tí ọmọ bí ìyá bá bí ọmọ tó lọ ń bá ní kí ọmọ lè dún ti létí lójú ọkọ ọmọ náà sọ. Adó àwọn lọ́tọ̀ ni àti gbogbo àwọn yòókù. Àwọn tí wọ́n sí lé. Wọ́n wà ní ọ̀rọ̀ náwájú mi. Tí wọ́n wà lọ́nà iwájú. Ẹ̀mí wọn dúró tì wọ́n. Ẹ̀mí wọn dúró tì wọ́n. Ọlọ́run níjà wọn náà rárẹ̀. Àwọn tẹ́ ń bẹ́ tó sí wọn náà ọlọ́run jẹ wọ́n rárẹ̀. Jíjẹ wọn náà ní fìdá. Bímọ. Ẹ̀yin náà lámọ̀ pé. Ẹ̀yin náà lámọ̀ pé. Ọlọ́run jẹ́ àrí yín pé. Nti ẹ ní ká se. Nti ẹ ní ká se. Wọ́n náà ni. A ti se yìí. Bàbá Alábù ẹ̀rọ kan máa gbọ́. Ẹ máa gbọ́. A ti ká àlùkòrò hání. A ti ká àlùkòrò hání. A ti ti se fi dáwù láyé. A ti se fi dáwù. So àwọn fẹ́ se ní túbà ìlérí. A tún ti ká àlùkòrò hání. Kó tó di pé wọ́n ṣe wá sí fún wa. Naam. Bàbá wa gbà ní pírímù. Bàbá wa gbà ní pírímù. Ẹ wá fún wa ní owó kútúbà. Owó kútúbà. Brother Muhammadu Jami.
brother wa Muhammadu Jami lodo awon okin lati gbe lodo awon okin lati kokko gbe eyin e tele won baba wa papa awon bi won ti dide o kan ba ti dide o baba papa o lo mi pe mo ti gbagbe aje wa Abdul Rashid Olorun so won de Aiko o se tin bo ni won bo Olorun so won de rorun Baba Abdul Wahab Abdul Wahab bo je ni ka mo so da won baba na ni Abdul Rahufu se won ti ti fun won na se abi gbogbo won ti abi gan ti debe Abdul Wahab wonder Wambo o si je mama pupo fa je mama pupo ben o je mama pupo Allah akbar e mo gbale than 2000 lo re Allahu akbar baba wa gba ni eleun ji titi won ni ifile ti baba pe ada pada ti baba wa eleun ji Allahu akbar baba ko le ni ti abe eleun ji ba fun wa ni 10000 eh se ni o to re oju be mo ka wa ko iya wa kan ku ni joni ni mo ti ri iya wa kan ku ni joni won se gudugudu meje ya ya Allahu akbar salatu won baba ja la salatu won ni pirimu iya wa ni osun iyo nisu iye denu bo ko mo dide se wa yo wo kan en kan be mi sai pe to go number le bi to 1001 awon 1001 ni gbaro won ni gbaro won re a da pada ni eh baba rodron ko da bi baba labuba ni e gba be eh ni gba lowo awon ni gba lowo awon gba won fi kun ni eh so gbogbo awon tan je omo loku afa ka utuba le ni fi da uta afa ka utuba ati qur'ani ti aka Allahu akbar eh era ko je mo tun mo wa e ja mo wa le kan na eh e fun ti won ba ni mo wa e fun mo ba ni mo wa eh thank you eh Olorun ba ji sere fun won amen ju bi a se san yi lo amen eh Olorun ba ji sere fun won amen ju ba se san yi lo amen eh sister wa Iya bose de olonje dunu okay mo ro pe ti won o se bi aja yo ton ka sura ti ba ton olonje to dayato mo ba o eh yo won wa mi ni ko wa ja albarka wa agbalagba e ta won ma da lo wa e ta won ma gba lo wa ni bi kini o la pa de lo Allahu akbar won na fa wa fa lo ni won na won ta nje foba Allahu akbar won ta fun joye baba foba won ta fun gbogbo won tun ta fun joye won ta fun awon wapo ah baba foba ni gbo wapo asisi gba sowo Allahu akbar ah gba sowo anti odidi ni o mu wa mo mu obo wa si ayi baba baba to ra mi yara popo to kan do Allahu o si ni ye wete o ni ton bade asaru o wa fa lawo ya ora popo to asaru o ni si bi asaru kan e mo ja dwa ka won afa ninu abu e ajo podidi ajo podidi e wan ta fun gba lawo e da ku a ni pe ba o se ti po ijo ala habis atun ni katashi ala ti o ye mi o ye mi elo joko ara kun aso gbagi ala ti se ni igbo habis eh atun la mo ti Allahu akbar Alaji se bo ni se gbogbo awon ti en wi er pe an rora an se ni ususo ni an da ta ni ta ni e se adupe amo won thank you awon iyan wa si ni won na olorun ko ra ko ko ma fi wa bura wa amen olorun ko la nabi lodo sallallahu alaihi wasallam laye ti gbogbo wa wera ko eja tewo wa o eja tewo wa ati ko gbadu ala won yi ati ko gbadu ala won Allahu akbar bra be ba ka ye yo kan be ba ka ya kan ko ba fi sun kankan ko fi sun kankan ti o se meji gbadu ala won ti o se meji me ba o da wa Ọlọ́jupẹ́ bukata ri obi ya. Wallahi azim. O ti da wa lojupẹ ko sani ani nbe. Yo biya. To ba ri be gbogbo wa ka tewo wa. Gbogbo wa eje tewo wa. A'udhu billahi minash shaitani rajim. Ma dani yan to fe lodo Olorun. Amin. Bismillahir rahmanir rahim. Ma to ro nkan to fe lodo Olorun to fe ko lo bo se fo. Na sitayinu rabbi zidni ilma. اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف ربنا أبلنا من أزواجنا وذرياتنا
اللهم آمين. لا تدع لنا ذنبا إلا غفرته آمين. ولا إلا فرجته آمين. ولا دين إلا قضيته آمين. ولا حاجة من الأوائج الدنيا ولا آخرة إلا قضيته يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة آمين. وفي الآخرة حسنة آمين. وكنا عذابنا الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. أشرفي أنا أقوم الله بابا ويا بابا غبالوي بابا غبالوي مامو واني ادوغو يي مامو ولا دوغو يي اسيني الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقل لما يقتل في سبيل الله اموات بل حياة ولكن لا تشعروا. ولنبلونكم بشيء من العوف والجوع والنقص من الأموال والأنفس وثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابه وأزواجه وذريته ومن تبع سنته إلى يوم يرث الله الأرض ومن عليها آمين. وهو خير الوارثين. أدعوكم فولون فمانيا فلا يخاف عقباها بابا سي دادا فمانيا وسين تو كولون كوني وينو بوسي تو دي داكيجي رنا وا تو تو سي فمانيا اليس الله بأحكم الحاكمين تاني كولون لجو تاني كولون لجو فان لما يريد ني تو با تي بو تو فيسنا ني او سي kosi ada kan to le bi lere abi to le dawo re bu oba yin na oni e toju arugo yin e toju awon eyan yin a toju alaja rodia so woni o si ni aba awon mo ti o toju won ni o si abe bi abara gbogbo kaluku gbianju sugbon Olorun ni gbogbo nte yin se yin okan mi ejo ti mo fe da rodia na ni dai mu ku ni Allahu akbar mo wa lodo mama ni ale ejo tuesday mo si ku o araja ta kan ju o ma gbo boya gbo kan la ni mo to ku amen mama ni afa wa mo asumo mo ni ki gbo awon ya ijadi ko si gaga da la ja nso fun mi la le ejo tuesday afa ah si ku fe mu awon ku la rin yi bayi Allahu akbar eyan ne die kun ti mo wa su ti mo fi wa lo le la gbo kan la njo tuesday ni mo di arojo wezi mo de mo ni ti lo hospital mo tun wa di la le ngbata ki asa mo tan mo tun alaja tun ni ki yoju sawon mo tun wa yoju si won mo wa sun
to ni olohun jesun la ile isiji pa ti o di laaro araja pe mi pe afa araja npe won ni omo bo wa awon mo ban se si mo ni mo n bo wa be me tin di gbadagbon be na ni emi mi so pe araja ti dake Allahu akbar dawo pe mi para pe to araja ti dake mo ni alhamdulillah mo do do yin tanisi awa de be abalaja afi bi gba ti won sun ko ran gbe mi tun lo ti mo lo yan bi awon eto kan tan gboro won so lo pe doctor wa alaja sun ni alaja oku se to rara won oya to nkan ko chingi lara won o si be anu olohun ni e wa bo luwa se to ko lo ko ma se ba wa ke won amin wala ya alquran lo do olohun amin o ki o gba an baba wa nu le go le ta fa amara ba da ko le lewuji ile pirimu ile arere gbogbo bi ti mama Allah to ba tan si o da mama o be lomi tan o si ba mama tan fun re latara wa mama e gbo mi elomi o ba mama o ba elomi tan elomi ba mama tan fun rara re nitori wa mama wa kan ya ba re be e be nikan won pe ya jara buka gbogbo ma dubo le sun mama baba jara buka na iya mi na n be nu le gbogbo omo lo ti dawo te mole tan e san bo al jazaa ul ihsan illa li ihsan bo ba si dada o ba ihsan dada bo ba saburu iwo na ma re ti e saburu enikan o ni gbadugbo sa ko wu e fo lai lai e wo bi kaluku se n gbe mama e wi e wo mo kaluku se n gbe mama salihan ti ya si gbe da papa era wo to lo Wa man yasa fa alayya wa man rabbuka bis salami li abi Ọrọ meji pere ni mo wa so Tori mama wa rọ ba se gbe won nu koto ta da ye pe bo won leri Allah ta si won ta tuka wa si owulo fun won mo kene ko wa lo bi sare mo mi nisin ko wa duro ko ni ajaro dia odere akaji mo se dada mo kirun Allah se gbe ni se la won yo wa si owulo fun alaja mo Allah awon to ku laye ni wa si wulo fun naam oro meji ti mo wa ni mo fe so kaluku na an be laye wo bo se ngbe le aye ki won lo mo bo se ngbe bi won ba ngu dada o mo fun re bo ba n se dada bi mo se so iwo lo mo pe mo n se dada bo ba si n saburu iwo na o ti mo pa buru lo se Anabi wa Muhammad sallallahu alaihi wasallam Anabi soro meji kan fun wa sallallahu alaihi wasallam Anabi na je so fun yin oni iwa daada teyan wu to fe kawon eyan bo nbe pe ti an ba bo nbe leri wa to wu won o ki o won o yin o won o ni bu o iwo ni amọ ko wa to wu dan alaja aro dia gbogbo awon ma adugbo kekeke awon ne joko yi mo fini alaja o be lo mi tan amọ balaja tan to Allah awon kekeke won ki won ti gbo lori alaja ko si nte be lo wa alaja ti o le fun Allahu akbar awon ma keke nu ko wa ka tan agba ka to wa ko ti wa ja fa mi Allah ko ma ko wa si jo kan be ba do ro mo ba te ba le mo lo mo mo ni afa ngba sa mo ba sa dua fun gbogbo awon ma te ji atara won ni kankan mi ti won won mo ba sa dua fun gbogbo ojo olomo yo mi ku la yin ni amin iwa meji ta nabi wa nwiru iwa ti won na nwu to da to mo pe tawon yen ba bo lori e won ni buo duo lori e wale ismu ma ka fi sodrika ela ke je anabi ni wale ismu ma ka fi sodrika o ni wa to wu ki o wa tari ta an ya to le an ale inas to mo pe je ba ba lori e won buo won na mo ti wa to wu o da wa to gbe olugun to gbe asasi to gbe kini ka bo lo gbe ka to mba to mo je so pe te ka ba kale ko jule o Allahu akbar wala ti mo pe to si o da wo to bo masalasi to gba ago to nka ni to fe lo ji lo so mo pe to ba gburu ese oho Allah o ti mo pe to nsi oda wa le isu ma wo to soro wo to so ro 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 to le alehi na to le so loju e so mo pe ta ba ni oro to so yi so le so loju la ba yo ni ari fe da wa la le mo kan ni boye bo ni wo na ti mo pe to so odo loju Allah iwa to nwo dan Allah iwa meje jinu Allah wo na di mu message mi elekeji oni gbogbo awa ta lo bi laye baba lo ni ni abi ya lo ni laye tawon mejeji si nbe abi won o si mo abi ki so pe bi won se nbe ra fun baba abi ki so fun o wi pe bi won se nbe laye tete wa ona tete wa ona lara awon obi re wa ona ko ri onu olo
ana bi ni to ba di jo gbe ni alikiyamu ko gugu eyo ba ni obi laye to ba tun wo ni wo fi aje oni oni baba oni ya oni baba laye o si ni iya laye o fi wa bo si wa ju olo o tun wa jiya afa muhammadu jami oluwa lo fi aje nbe obi se pataki afa abdul wahab mo ki gugu awa ti aje omo mama mo ki gugu awa ta aje bi mama era papa mo ki gugu awa ta aje ara mama ta toju mama ta toju arugo baba si eri nkan kan mo toluwa nti juma arugo la ama ti ju ewu ori allah wallahi mo ani gugu awa ta wa ji omo mama atebi atara ati gugu eni toju mama omo toju awa na amin alquran ko danu duo tori pe ko mu oro bi wa ko mu ni kekere oluwa ni e gbodo si nkan kan illa iyahu afemi olohun wa bi walidaini ihsana bo ba ti wa raye si lohun re tan ko si nkan kan to ku to tun ye ko mo se wa bi walidaini ihsana baba eleji olohun obi re mejeji odowo re ko si dada si won baba agbalagba kan lohun ba forun ke agba fa ni won won ni bo ba ti e gbo ke wi e ba wa labi na won ni ihsana kuda ko si sanu mo ra fa won obi e allahu akbar Beto ba si e gbo nkan kan ye. Sanu. Rafu mama re. E wa wo ba si wa toju alaja wa rodia gbogbo awon mo. Asipa na ti ra lu janna wale. Ise ti alaja rodia na wa se ilo je ta awon mo na o le toju won. Omo omo mi safa won obi e. Alaja ise ni teyan sa fun. Allah. O tun mo wa bo se ba won tan. Omo wa bo se ba laja gbe ni. Tori pe ko si bo se ba laja gbe inu lo dun. Imma yablugana indaka alkibara yablugana indaka alkibara olorun e je so fun yin eyan omo ni e te nbe laye bawo obi re ikini keji won ti a ba dagba si olowo e wa laja bi o si dagba to alajo soro so alajo o se pe fomo kan alaja n soro ti won won si sadua allah oluwa wa ni je so fun won na to ba ni baba ati ya ikini keji won ni baba bi ya ni bo ti le kan dagba to fala ta ko la huma oro si o mo so si won fala ta ko la huma ufin oro si o mo so si won mo so sa won obi e wala tani arigo o si gbono jagbe mo won wa ko la huma ka ola nke oro do dan wa so fun mo wa no ni pe olorun o wa duro lori e o wa ni wa qulillahu ma jana azulli min arama oni re yi apa re mejeji re sile fa won obi re ijani ye lapa allah obi apa to le yen kunle fobi allahu akbar o ke wodi ori bi ka ori ka eye kunle fobi e ama gba ti ya re obi o kunle fun allahu akbar ko ja po ye e wo obi bo bere ba loyunu ba buru ba nbo won waju to fe se to fe si oni e ri pe ara obirin oko eyin be ni yo ni kan ti e bo mo nu mi emi ni gba sara allah ba buru ba si nbo leyin to ba gbo pe won ke bayi to si pon mo ni seyin kini o se yo ko ju ni yo ni to bayi mo mo mi emi ni omu allahu akbar obi ohun lo wa dagba si olo lo wa di koju wa nti o le fi ya re ye gbe mo baba re lo dagba lo tori ipo lo ni ola ini ojo lojumo e wa omo leyin elomi o mu ya re yo mu baba re yo ni ha e dakun sai time ti le lo Alo mata ye bi la ye npon ba ye ba se ye ji ayi o yi lo nu ko tonu Allahu akbar e wo firi awona e wo Musa Allah bo se se pe lo lorin Musa se to naam to se pe firi awona oto lo ni firi awu Musa le firi awona titi ko ba Allahu akbar o wa pe Olorun lere pe ri Olorun ke lo de bo sa re ni ke lo ni to won mi o te Olorun ni so pe wa ti firi awona ukin gba lowo ti ba ti gba lowo ri ko ri o te kini wa na bi firi awona se bo se tonu ola nla re se pe losan yo ni anna rabbuka alaa ana rabbukum alaa emi ni oba to tobi oba to ganemi emi lolohun ama to ba di lale eni opere lolohun bi yari oba je firiaun agbole lo ba bi na ale pore lo wa gbe oje lo wa ju bayi pore yari wa lo wa yu ni ti o ito wa musa o fi te firiaun allahu akbar ida musa wa se se wa be lohun pe gba wa ti nbe lowo e ini firiaun na wa ri re pe a emi oba losan lo wa di lori mo gbo oje fun ya ni a ini gbo oje mo bi o se gbe mo nu ibi owo ti tenu iyonu aye iyonu obi o ju yonu aye lo rabbayani sabi da ya pa ara ile ko ti wule ko to toju won
bo ba toju won tan to ti re ya pa re le to je nkan kan mo waju baba re ati ya re ko si nkan kan to ku to ma so pe robbi rahmu ma kama robba ya ni so bi olon ba nke ya mi ba nke baba mi kama robba ya ni so bi ra bo si mi an se kemi nigba te bi na nbe kekere ase ogbu awa ta kemo omo ki awa na awa ta kemo omo ki awa na amina ate bi atara to kemo olon ma se ki awa na ona bi bi anabi lodo olodun o wa si nkan kan to ku lele keta ti o ma ba mo wa ro dia gbogbo nti an gbele aye se ti o tun ma ran lo o na ladua allah mo se pe gbogbo wa fa duale ene kan ko fa duale a si e ba di si bo a tun se ju ala mi se dua i wa sadaqa sara ina ni o ma mu gbogbo se won ti o tun wa ma po si bi dua hi olodun ko ba ke won olodun ko ba ge won olodun ko ba ke won olodun ko ba ge won ona bi bi anabi lodo olodun gbogbo ata lo bi laye wa kan kan be ta won ni wa ka da won ni irugbin ni wa eni to gbin wa ni baba wa irugbin ni wa eni to gbin wa ni baba wa ile to wu wa ni ya wa e je se sore ile to wu wa ni ya wa e je se sore awa ni irugbin irugbin ni wa awa ni won gbin amale to wu wa jade ni ya wa won be laye won si laye ma fi ka se daada si won baba n be laye e je ka me to fun mama wa baba n be laye e je ka me to fun baba wa bi won ba ti ku ka sadura ka si tore bi won ba ti ku ka sadura ka si tore awon kala jo sun lali ana ti oji mo laaro yi awon mo lore amo lope olohun gbope wa asadua fun baba wa imamu to ni aye yi asadua fun baba wa imamu to ni aye yi wallahi ya simuka nanas olohun ma sa baba e ti jo olohun olohun wa se fun yin be olohun baba wa won ni won fi owo na kale ana ni won fi owo na kale won wa ran won se lo si bi ona bi meji won ran won se lo sona bi meji na ni opo ah olohun ko musa wala niyan ti won fi owo na kale seyan basira alima al mahaya gbogbo bi ti won tafadua na gbogbo bi ti won tafadua na si olohun musa ji o to be ala ji o to be ni ti fi summarize gbogbo awon kini yi tori asiko ni baba yi ni o naam ina won fara ko ko musa je ki ari yin pe naam ina wa dallahi aqal won ni ka toro adua fun mama wa to ti lo mama wa to ti lo won wa to kan nipa fun wa won to wa kan nipa fun wa ka sadua fun mama ti won toju mama mama ti won toju mama kawon to de kawon to de ati gbogbo nti njo mo mama yi to ku yi ati njo mo mama gbogbo nti njo mo mama wa to ku yi mama to ku yi gbogbo won to de awon ti won ba won tojo mama awon ti won ba won tojo awon ka ku ka ba won ladua lori ka ku won ladua lori won adua ti npa won adua ti npa won adua ti gba na ninu wa si ti won se fun wa ninu wa si ti won se alija sawole enzan illa li enzan ko si ti won fi se san fun gbogbo ni daada laye ko se san fun eni ti se daada laye daada na lo daada na lo gbogbo yin gbogbo yin da gbogbo yin pata te toju mama wa wa ni ya tu olohun ko da ko mo se ba ni wa ko ni olohun ki omo doju ti yin eh omo fitina yin olohun omo fitina yin ah eyin duro ti mama titi ko fi di ojo ogbo ko fi di ojo ogbo eh olohun ko ba sataru eyin na olohun ko ba bo yin na lasiri omo tun na siri olohun tun yin lasiri garbo la na ma ara garama na ba ma adu eleketa adu eleketa won ni omo mama kan be leri are ah won kan be leri are olohun ko wala nabi lodo olohun olohun ko wala nabi lodo olohun ko wala nti fi njo olohun olohun wala nti fi njo olohun baba wa gbalewe baba wa gbalewe abibi won kan ni mo wi baun abibi won kan ni mo wi baun olohun wala dakun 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 olohun Allahu akbar wala dakun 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 olohun baba wa gba alabuna baba wa gba alabuna alabuna ta ona ba sadua ona ba sadua won ni ati koto ati koto
ati kanga ati kanga ko la bi ba tun sa dua fa la je doro shi lori folo lori folo woni ati koto ati koto ati kanga ati kanga olorun mo je oja be olorun je oja be aye gbogbo yin ta wa toju mama pata adawo kere o tobi olorun mo fi se ni ko kan yin amin oba ti mo sanu eda oba ti mo sanu eda oba sanu yin oba sanu yin o mo fo ko mo fa buru se yin o ba buru se yin ela ko e ba nka yi la fi eyo kan li la di kan aya ta lu kuri se yin aya ta lu kuri se yin kan la kadija ko eyo kan la kadija ko eyo kan o be la tori eni ti a wiun ti ara won fe fadi alaja zulfat alaja zulfa ya la so ya la so ati gbugbu awon to tun wa be awon to tun wa be wa ta du ina ta lo gbadun ta lo gbadun o se ni o gbadun oloko mari ni la la eh eh eri o se ni o gbadun baba do wuri eri ta fa bebe lowo eh olohun ko mo se wala nabi lodo olohun wala nabi lodo olohun ko wo gogo wa san olohun ko wo gogo wa san Allahu akbar Allahu akbar ele kan wo wa wa la ya zulfa ala ya zulfa won la won fa niyan ti si won la won fa niyan si yi ti won tu toro fun won yi ti won toro fun won yato si ti gogo wa yin wi yato si ti gogo wa yin wi eh ni so jade awo ni so jade won ma yagan eh ko ni yagan Allahu akbar ko ni yagan wa bi na fi si Allahu akbar ron fi baraka ji amina ron fi baraka ji amina ron jo ri be e so amina e so bi e won tu wa ko Ala ko e ba ka won kini yen dada e ba ka gogo ila bi la ko ja ko eh bismillahir rahmanir rahim ila bi quraish ila bi rijata shay wa sai wal yaudu wa anta nimbo wa sibo nimbo wa nimbo wa je ma je wo gbo pe le ba mo je nimbo wa nimbo wa mo gba yo pa mo ya da mo go si na tuwa le no lahu ma bi samawati wa bil ardi ma da le bi yasayna wa la bi inni ya lam ma baina lima wa fawq wa la yaituna bi shay min ilmi la bi السلام عليكم وعليكم السلام عليكم للمؤمنين الرؤوف الرحيم لا اله الا الله وليت وقرت وهو رب العرش العظيم ارجو جاسيا امين يا جاسيا امين يا جاسيا امين يا جاسيا امين الحاج وا عبد الرشيد الحاج وا عبد الرشيد utuba tin ka lori adua utuba ta won se lori adua won ti o mo se lori gbogbo omo le pirimu pata ti o mo se lori gbogbo omo le pirimu pata atokun atobin atokun atobin atoyunnu atase edi atoyunnu atase edi atawon ti o ti de ara re o le mo sara wa ata eh baba ati gbogbo awon iyawo le atawon iyawo le pata edakun eje ki ya farabalẹ daja eje farabalẹ daja o asharafi naam ti a ba fe gbowo ta ba fe gbowo amo bi ta ti gbowo naam so ti ye edakun eje mo ta ba tin kanju adua ni ko baun ni nta ri ta fi se be naam te ba fi gbogbo nu ile ladugo wa losupa ta ba wonu ile ladugo ta ba wonu ile losupa boya le balogun la woni inu le balogun la woni ati abile balogun asipa la woni balogun asipa la woni losupa ni abile kirimu la woni ile kirimu la woni ile onle owo la woni ile onle owo la woni gbogbo awon le to sumo a losupa yen gbogbo le to sumo a losupa yen kan to le ri agba to mo le ri agba to mo 90 ti se nbenu le lowo lowo bayi ti se nbenu le lowo lowo bayi oso won ta ba tu wa tu lo ta tu bo ta tu lo ta tu bo kan to le ri 80 ti tun rin kama kama tun rin kama kama ona to jin ona to jin awon ta si nwo nanu awon ta si nwo nanu ni olorun ko wa lan ti fi njolo olorun ko wa lan ti fi njolo eyi te seku fun wa eyi te seku fun wa leyan baba wa custom leyan baba wa custom baba wa young id young id baba wa amadu ni ma pe won baba baba wa akbar amadu alabu alabu ati baba wo lola baba wo lola won go young id young id eh baba to ti 70 ni 70 ni ama baba lo di le nisin baba lo di ko mo 50 ni won o di le ni so olorun ko mo ti gba won lowo olorun ti gba won lowo bayi barko allah nabi lowo olorun barka le ba muhammad asharafi anakum allah o bere lati ori alaji abd al-rashidi alaji abd al-rashidi gbogbo awon mo pirimu gbogbo awon mo pirimu pata atomo obin atomo obin atomo okin atomo okin atoju lowo omo nu ile atawon ti e so omo nu ile atasedi ti won ni fe le pirimu won ni fe le pirimu olorun ko mo fa buru se won o olorun ko buru se won o gbogbo wa e ma ti ri amaba alabu na ba ti ri baba wa alabu ni won do baba ninu ni won do baba ninu ora ja baba gbe phone fun mi bayi baba gbe phone fun awon bayi ba won na ba won na ba won dada ba won dada ile le yun fi be ile lo le yun fi be je gberun marun mi wa so fun wa e so lokan pe eh seyin wa ni abolohun eyin ni ko olorun ni se be
gbogbo won be ti won sike baba wa yi gbogbo won be ti won sike baba wa yi won sanu awon afa won sanu awon afa wa yi lo ko mo ba sanu awon ara na sanu yi oro wa adua won o wa adua ni tagba tagba eni ti o fun wa ti de eni ti o fun wa ti de alaja ti wa nkale alaja ti wa nkale eje alaja abdurashid ti wa nkale eje alaja alaji wa abdurashid ti wa nkale e iwo omo won ani o ti mo won owo na si mo won omo won imo wa ni ori won bi yawo e mi si ti da won mo naam ah olorun ko wa la nabi lodo do sallallahu alaihi wasallam gbogbo omo krimu to na ba tun fe to si be ko ba be to si be omo wa to be ja lu barika re omo tele omo tele e te wo yin e te wo yin adua ti mo fe ka yi adua ti mo fe ka yi ni mo ka fun yin baba alabu ni won mo ka won si mo lo pupo won mo lo pupo won mo lo pupo ya ki bismillahir rahmanir rahim ya ki bismillahir rahmanir rahim amina allahumma ya mukisitu ya hayyu ya qayyum amina ya dafiu ya qadir amina amina ya man akhraja li hadam amina ويا من دار عيوبه وسفيته آمين يا من جعل دهل موسى ونجيته آمين ويا من رفع عيسى إلى السماء فدرجته آمين ويا من سلم يا إبراهيم من نار المرود سلمنا من كل نفسه ولحسن والشر والدر والفكر والمريض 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 ومن كل ذي زار من مصيبة الدنيا والآخرة إلا قضيتها يا أرحم الراحمين وحيوب إسنادها ربما وأنت أرحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من دور وأتيناه أهلهم ومثلهم آمين ما هو رحمة من عندنا والذكرى للعابدين آمين يا كي لا حول ولا قوة إلا بالله العلي العظيم يا كي لا حول ولا قوة إلا بالله العلي العظيم يا كي لا حول ولا قوة إلا بالله العلي العظيم أشرفي نعم بابا أغباني ألابو بابا أغبال ألابو mo se rabana baba rabana ise ki mo to wa to se rabana na to se rabana baba wa dowu ni won dupe ni baba dowu ni adupe ni jeta nigba ta siku awon na ni ki won yen ni ti o se dupe awon na ni ki won yen ni ti o se dupe eh fun gbogbo awon ti won wa fun gbogbo awon ti won wa e dakun time te fun ala ntele time te fun ala ntele o il dupe faute of temps ah falo aladi ah falo oya se e dupe faute of temps il tari ku wo se wo oya to oya baba no ngba te ti ni e mo se ti je ta e eyin le wa tu ise ni te to ba wu yin opin na ni eliyan opin na opin na leyan ah ko se ni tin yaju aladi na ba wa se ni se du kripa oya aladi e te le joko de e joko ba na e joko ba na se ile mi ni e joko ni e joko e joko yin a'udhu billahi minash shaitani rrajim bismillahi rrahmani rrahim mo bo pele pin mo اللهم ربنا آتينا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار توبنا مسلما ولكنا بزالين اللهم ارزقنا بقولي لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله رب العالمين